ti e ba lo ka iwe if you read the book Ezekiel 28:13 and you remember you will see that and God did tell Lori won tele someone has been their leader before Bobby the wheel Here, as they say. He what do you want? Danny. Oba Olorun. Yes. Ori oniruwo okuta ye bi ye ni bora re. Yes. Sardu. Topazi. Ati diamondi. Yes. Berili. Yes. Oniki. Yes. Ati jasperi. Yes. Safire. Emwadi. Yes. Ati kabunuki. Yes. Kabukili. Yes. Ati wura. Yes. Ise ilu re ati ti fere re ti a pese ninu re bi ojo ti a da o iwo ni kerubu na ti a bo iwo ni kerubu na ti a no two people cherubim that we are beating that is covered ojo ta ordain Lucifer the day Lucifer was made ordain ni olori awon ajagun orun apostle be the host of heaven tan pe ni awon kerubu which we call cherubim ojo ye that day na ordain anytime someone was ordained ni olori awon serafu as the head of the cherubim olori awon serafu nigba na head of the cherubim there ma gba gbe pe olori ni won o do not forget they were singers olori akorin eledumare lorun oh they were the head of the choir of God in heavenlies o je po lo popo sorin orun which do compose the heavenly songs gbogbo orin go nti orun wa saye all the songs that emanated from heaven ti an pe ni orin orun that will call the heavenly song or divine song someone that is composing it o ni olori awon serafu is the head of the seraphim oruko ti e and his name olonje god seraphim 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 sugbon but awon egbe re is god awon ni seraphim they were the seraphim sugbon olori won ni seraphim is the head apostle be seraphim only olori olori orun and is the head of the singers in heaven and giga ni he was a top person ara wani oh so endowed with beauty when he's passing through the earth wherever he passed everything will be silent why we are young oh the angel of the Lord is passing by. And that is Seraphim. And that's the head of the choir. But up to now, the head of the Seraphim did not lose his position. When the head of cherubim lost his position, God arise another leader for them. And the leader will arise for them. Only one point in Michael. God, Michael. Nigba ji Michael je olori awon kerubu when he became the head of the cherubim Seraphim je olori awon seraphim Seraphim Abosobe the leader of the seraphim sugbon but nigba ta ni agbada ijo when we say we want to establish the church I will take away the darkness from the surface of the earth ya wa yan okan ninu awon agba orun they will choose one of the heavenly elders agba orun o ni ese the heavenly elders have no leg ni jota ti da won they are big iru ori won it is the year upon their head ni joko won the apostle be their stool ori ten won wa and upon their throne pelu ade wura with the crown of gold and you do why they are here whoever that come to the surface of the earth o godo ni ese must have legs tori ese la nlo ni ile aye because we are using legs on the surface of the earth bawo la o ti say how do we do it the angel here the for one year and that's the angel like ti an pe ni kerubu oko cherubim e mo gbagbe wipe do not forget kerubu cherubim ati seraphim and seraphim won o fi ti oga ogo le ri they did not leave the throne of the almighty be ba lo ti ninu sam 80 remember in the sam 80 ye ti si ni olusogun ta israeli listen to me iwo ti da joko fi owa gutan iwo to joko laarin awon kerubu you that sit among the cherubim awon kerubu ne wa ni sale olorun the cherubims are on the night guard awon seraphim ne wa ni oke the seraphim are above his throne ni kete ti awon agboru fa ajagora arolaija ajagmakade kale immediately they nominated ajagora arolaija ajagmakade ki o ba le ni ese ti o fi rin so that he can have legs to walk olori awon kerubu the head of cherubim o mu ida he took his sword o pele lowo he gave it to him nigba ti seraphim ri eyi when seraphim saw this seraphim mu fere re seraphim take their trumpets
Opele lowo. And they gave it to him. So, nigba ti o dide, when is going to rise? O dide, arise. Lori opa, opa the star. That will cause war. Ati lori, that stand like a star. O duole lori, he stand upon the boat. Serapel, serapel. O salewa, just come. Tori oni iye to po. He has a lot of wings. O te iye re sile. He now spread his wings. O gbe ajagora Adonijah si ori iye re. He carry ajagora Adonijah upon his wings. Be na ni kerubu na de. So also the cherubim come. O na fi iye ko iye serafu. Oh, he now join his wings with that of seraphim. O wa gbe ajagora. And they now lifted up Adonijah. Ajagora Adonijah. O wa gbe wa. And they were, it was being taken. Nigba ni won gbe koja Jordan. After Jordan, they stand together. Okay, Jordan at the back of Jordan in heaven for 40 days. While they were there, the seraphim and the cherubim, they were making him happy. And when the 40 days coincided, the seraphim now said, we cannot leave the heavenly throne. They are going back to praise God. And the seraphim said, they cannot leave the heavenly throne. They are the warrior of God. And he was being escorted above Jordan. Oh, they now wave him bye-bye. When they wave him, when Ajagora Adonijah will look back, or no one teaching, the journey has been far from him. He was calling them. One was, oh, they are waving at him. And that's why in his song, look at Jordan in Lampemi. At the bank of Jordan, I was called. And what Luva me got in law. Oh, those my beloved that are going. Oh, me. It pleases me. King Leban won one more goal. So that I enter into glory with them. Ah. Akiyoya mo, we will not be separated anymore. And he sing a song for seraphim there. Angeli gbe mi lo ma ayo, Jesu ti mu mi rele oko. The angel has taken me to the way of joy, and Jesus has taken me to the eternal of glory. And that is where the song emanated from. When we are going to give back to Ajagora Adonijah, a lot of happened within that time. Ninu eyi ti emi oni lo be nisin, which I will not go there now. Sugbon ninu package mi, but in the second part I will say something about it. Oh, kan kan da mi loju ni mo gboro so. But there's one thing I'm sure of that I must speak about. Ni ojo ti won bi, the day he was born, wahala pupo lo sele. There are a lot of troubles. Ojo meta ni won fi robi re. For 3 days the mother happens to be in labor. Igbaju won ori bi, where they could not be gotten. Only for differ. Oh, the oracle place their oracles. If I do want differ, when they now place down the oracle, when you want to be, said so the child they want to be God. Imolani, oh, it's a light. Shuma. But you want to let it be before they can be gotten. Have you gone longer? Ileke oru oba Ajibola oba ilu Ikare nigba na. They should go and take the pay from the neck of the king that raised in Ikare then. Monforo 1879. I'm talking about 1871. One was lost ilu Ikare. And they went to Ikare. I mean, see Iboro. Into the township. One lost the Afrin. They went to the king's palace. One lost of oba pe. They told the king. Iyawo Tuola se. Oh, the wife of Tuola she. Oh, Robi is in labor. Sugbon nigba ti won difa. Oh, by the time they place that the oracle. Iba so pe o nigba won ba to mu ileke orun oba. Oracle said they should take the pin at the neck of the king. Iwa lo fi si orun iya re. Place it upon the mother's neck. O ti joro to. Bi won ba le ri bi. So that they can have him to be birthed. Nigba ti won ma debe. When they got there, Oba Ojiyo. Oh, the king did not argue. She ile Tuola she ni ile Afobaje. You know, the house of Tuola she happened to be the one that do enthrone king in the land. Awon ni Afobaje ni lu Ikare. They were the one that used to enthrone king in the land of Ikare. Bi oba ti ko ile ke orun re. And that is how he gave the pigs. Ni kete ti oba ko ile ke orun re. Ile he relinquished the pigs. Won ko si orun. Iya
ìyàwó ojú ọlá ṣe. The blessing upon the neck of the wife of Tuola ṣe. Ní kété tí ilẹ̀kẹ́ débẹ̀. Immediately the baby got there. Àti oyún. Both the pregnancy. Àtọ́lọ́bí. And àtọmọ odùwọ̀ nílẹ̀. Both the child and every other thing comes down. Immediately tí ó bí ọmọ náà. Immediately they get back to the child. Ẹ mọ́ gbàgbé o. Do not forget. Mo sọ pé kò ní ẹsẹ̀ ní ọ̀run. I said he has no leg. Ọ̀pọ̀ àwọn kérubù. He used the staff of cherubim. Àti ọ̀pọ̀ àwọn seraphim. And the staff of cherubim. Tí ń bẹ ní ọ̀run ni ó fún. In which is in heaven was being given to him. Ìrìn àkọ́kọ́ tí ó kọ́kọ́ rìn. And the first step is going to take. Ilé ayé ni ó ti rìn. Upon the surface of the earth. Ní kí ni tó dé ilé ayé. Ilé ayé got to the surface of the earth. Láti inú ẹ̀jẹ̀. Right from the blood. Ó dìde. He rise up. Ó rìn. Was walking. Ó ń wọ olóbi lọ. Was looking. Ee. Why? Ọ̀ràn ọmọlábí yìí. Ah, what kind of a child is this? Ọmọ òjọ́. Oh, a day child. Ó rìn. Is walking. Níjọ́ tí a bí. Níjẹ́ he was beginning. Ó ń wọ olóbi lọ. Èmọ̀. What kind of a thing is this? Ìyẹn ni ìyá àgbẹ̀ bí tá ń pè ní Jemisiyu. And a midwife that call Jemisiyu. Ẹ ewọ rẹ. Ah, this is abomination. Wọ́n tẹ mọ́lẹ̀. It was being step up. Ojoko. He sit down. Nígbà tí wọ́n wẹ̀ tán. By the time it was being birthed. Ó tún dìde. He rise again. Ah, ìyá àgbẹ̀ bí tún tẹ mọ́lẹ̀. And the midwife now stepped down. Ó tún joko. And he sat down. Ó dìde ní ìgbà kẹta. He rise for the third time. Ìyá àgbẹ̀ mi lè yí kọjá agbára wọn. And the midwife said, oh, it's beyond me. Wọ́n ránṣẹ́ sí bàbá rẹ̀. They said for the father. Tún ọlá ṣe. Tún ọlá ṣe. Ṣé tún ọlá ṣe ti ń bínú tẹ́lẹ̀? And he has been annoyed before. Nítorí ìṣẹ̀lẹ̀ púpọ̀ tó ti ṣẹlẹ̀. Because a lot of happenings that has happened with him. Nígbà tí ọmọ yẹn wà nínú oyún. While he was in pregnancy. Pẹ̀lú ìbínú. With annoyance. Àpá òògùn rẹ̀. You know, the bag of charm. Ó fa oúnjẹ kan jáde níbẹ̀. He removed a belt of charm. Ó lẹ̀ mọ́ ní ẹsẹ̀. He now put it smart in the leg. Bó ti kóbo ní ẹ̀mẹta. And it was being smart in three times. Ọmọ náà jókòó. He now sat down. Ilé ìdílé mọ́. And he could not stand up. Ìbéèrè kan bẹ nínú ẹni tí ń gbọ́ mi lọ́wọ́. There is a question in the one that listening to me. Wọ́n rú pé tó bá jẹ́ pé. You are thinking if. Àgbà ọrún ni. Is one of the elders. Ó yẹ kí òògùn ṣe fi nílẹ̀ tó lè rẹ̀. Oh, does the charm supposed to be active on him. Ọkàrẹ̀ olóye. Oh, you have knowledge. Mo gbàgbé pé nígbà tá a bí Jésù olùgbà. Do not forget that while Jesus was begat. The same ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀. The same thing happens to him. Nígbà tí Herod fẹ́ pa. When Herod want to kill him. A ní kí wọ́n gbé sá lọ ni. He was being taken away. Ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tí Ọlọ́run lè ṣe. Many are the things God can do. Ṣùgbọ́n tí ò ní ṣe nígbà. But he will never do it. Jẹ́tí bí ọmọ náà ti ṣe tán. And as a child grew up. Ọba Ajibọla. Oh, the king Ajibọla. Ọba Ìkàrẹ̀ nígbà náà. The king in Ìkàrẹ̀ there. Ẹ wá náà. Oh, please come. Ọmọ tí wọ́n fẹ́ bí tí wọ́n wá gba ẹlẹ́gẹ̀ ọ̀run. The child they want to be guided in which they take the freedom. Ó kó àwọn ìjòyè rẹ̀. He called the chiefs. Ẹ jẹ́ lọ kí wọ́n. Let's go and greet. Káàtì ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ níbẹ̀. I know what happened. Bí ti wọlé. As he's coming in. Ọmọ òjò sọ pé. Èdè o child said. Máa wọlé o. Oh, please come in. Máa wọlé. Please come in. Máa rọra. Please come in. Kábíyèsí. You king. Ọba tó tóbi arọ́. Oh. Aláṣẹ èkejì òrìṣà. The man of the authority. Àìsọ́kọ̀ nínà ró. Kábíyèsí. Lápá ṣe kábíyèsí. Ọba sọ pé. And the king now said. Tún ọlá ṣe. Tún ọlá ṣe. Bárìkà. Oh, congratulations. Ọyá àmọ́ ìmójútó ọmọ rẹ. Oh, take care of your child. Bí ọba àti àwọn ìjòyè ti jáde. And that is how the king and the chief left. Màá sọ nínú apá kejì. I will say something about that in the second part. Mo lọ fún iṣẹ́ tá a rán sí Ráfù. I'm going for that mission. Àní mo lọ fún iṣẹ́ tá a rán kérubù. Oh, the one who sent cherubim and seraphim. Nígbà tí wọ́n dé ilé ayé. When they got to the surface of the earth. Ilẹ̀ ènìyàn dúdú tó ń jẹ́ ìlú òkùnkùn. The land of the black that was engrossed with darkness. Bàbá fẹ́ bá òkùnkùn wí. When we want to chastise the darkness. A lọ síbi òkùnkùn ti gbilẹ̀. We will go to the source of the darkness. Nínú ibi tí òkùnkùn ti gbilẹ̀ nígbà náà. And where the darkness is so engrossed. Nínú ibẹ̀ láti gbé bí Mósè Orímọládé nílùú Ìkàrẹ̀. Within where Moses Orímọládé was begat in the land of Ìkàrẹ̀. Oni Jesu fi sọ pe. And that's why Jesus said. Àwọn tó ń bẹ níbi òkùnkùn rí ìmọ́lẹ̀ ńlá. Those that are in a great darkness saw a great light. Ní kété tá a ṣe yìí tán. Immediately we did this. Màá mọ sọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìgbà ìwé rẹ̀. I will tell you what happened. Nínú apá kejì. In the second part.
omo na dagba and the child begins to grow ise iyanu bere ti and miracle begins to happen iba jo pe ijo re kale when it's going to establish his throne gogo kerubu egbo loni yeah all cherubim gogo serafu egbo all seraphim here today ki ise 1924 tabi 1925 la da kerubu ati serafu sile it's not in 1924 or 1925 that cherubim and seraphim was being established sugbon but ati da sile it has been established before they leave Ikare, we did not christen them. But what pains me most today, when we are talking about the church cherubim, they will say, established in 1925. Established in 1924. No, sir. Rather, could be. He is a daughter of people and follow. Not the day he will get back to a child that will christen. The day that the band was being christened. Only 24 and 25. Happens to be 24 and 25. Subhan, what you were. But they have been that they have no name. 1916. In 1916, me. Ijo akoko the first church. La bereti ko egbe ijo. We are gathering this band. Tomi pe ta ba fe claim age. That is, if we want to claim the age, abere onka. We will start the counting. Lati 1916. Life of 1916. Abimo Sori Malade ni 1879 was begat in 1879. But o bere si ko egbe re jo ni 1916. It begins to gather is grow in 1960. Sugbon aso egbe yi ni oruko ta npe ni Seraphim in 1924. Then a group was named Seraphim in 1924. Sugbon but oruko mejeji yen or two names gap odun kan ni be laarin won. They have two gap in between. Bi pe emi jagunjagun ni baba mo se lo because he used the spirit, the warrior spirit. Nigba ta so ni oruko ni 1924. They are going to name it in 1924. Angeli kan ninu awon angeli meji to sin one of the other ni abi pe above the one that escorted him. So akoko so ni oruko eni ti o fi ye re gbe ti an pe ni Seraphim. We use the name the one that carries him with his wing called Seraphim in 1924. In 1924 sugbon nigba to di 1925 for 1925 iran jade wi pe there is a vision angel awon ogun orun ati angel binu si baba Moses the host and the angel of heaven who are not happy with Moses. Kilo fa why won ni awon meji two of them escorted him down to the surface of the earth. Oruko eni kan ni baba so ijo re a only name the church one person's name. Kini how as we see and what do we do about it as oruko keji ko except we adjoin the second name we fi mu oruko keji and that's why they brought the second name ki se kerubu which is cherubim la fi wan pe ijo yen ni and we call the church egbe mimo kerubu ati Seraphim the holy band of cherubim and Seraphim. Kini aim ti olorun and what is the aim of God ko le wa je ijo keji ni aye for it to be the second church in the world bi ijo keji ti wa ni le ni yan funfun as the first church is in the land of the white ki ijo keji wa ni le ni yan the second church in the land of the black e wa ri wi pe now you will see nigba ta gbe kerubu kale when cherubim was established ni le ni yan dudu the land of the black leyin gba naa then awon ijo to nti ara re jade the church that are getting out of them ni agba le ni yan dudu lo they were the one that saturated awon ijo to ti ara catholic jade the one that got out of the Catholic were the one that saturated the land of the white. It didn't yet to be a church. And that is why it is two churches. And churches were being bringing out of them. Ọlọ́run bí assignment lé wọn lọ́wọ́. And God gave them an assignment. Assignment tó gbé lẹ́kẹ̀rúkù lọ́wọ́. And the assignment they gave to cherubim. Wọ́n ni mo fi ní oyin sọ àdùn. I say the honey lost the value. Wọ́n ò wọ́n mọ aims wọn mọ́. They did not know their aims anymore. Nígbà tó ṣe wípé. When is. Wọ́n ti gbàgbé ìpè wọn. They have forgotten their calling. Wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn di ìjọ. They want to make themselves a church. Ẹgbẹ́ ni wọ́n. They were bad. Ìyàtọ̀ yín rèé. And this is your difference. Èyí tí gbogbo ènìyàn ò mọ̀. The one that the whole world did not know. Nígbà tí orílẹ̀-èdè àgbáyé fẹ́ máa ṣe ìfowópamọ́. When the whole world want to be keeping their money. Wọ́n gbé báńkì kan kalẹ̀. They establish a bank. Báńkì tá a gbé kalẹ̀. And the bank that been established. Ha pe ni Central Bank. Was being called the Central Bank.
Awa gbe bank keji kale. Another bank was being established. An ko ni commercial bank. We call it commercial bank. Ti e ba ka loni ninu aye. We are already in the world today. Commercial bank gbo. Oh, we have a lot of commercial banks. Ti se bank o ni dokowo. Sugbon but central bank e yo kan sozo ni. We have only a central bank. Bawo lo se je? How is it? Agbe central bank kale. Central bank was established. Nigba ti gbogbo commercial bank ba ni wahala. When the whole commercial bank are having problems. Ki won le sare lo sibe. So that they will go back to central bank. For iranlowo. For help. Iyen na la gbe Cherubu ati Seraphu kale. And that's why Cherubu and Seraphu was established. Sugbon gba te fe so ra yin ni church. But when you want to turn yourself into church. Mo ri pe emo ipe yin. I say you did not know your calling. Agbe kale. You are being called. Ninu emi. In the spirit. Ijo emi. The spiritual church. Ki ijo agbaye ba ni isoro. When the whole church in the universe has problems. Emi ni bishop. The bishops. Emi ni pastor. The pastors. Emi ni father. The fathers. Ki won le sare wa si odo yin. That they should come unto you. Ke wo won san. So that you heal them. Ki won si pada si ile won. And go back to their. Sugbon loni. But today, if you render one more, you are using fiction. And that's why today we so sad. I want Abiru. I want Taoloru. What was you? Mika mi wa. What dapo maserafu? What was Bauri eku? Ori eye. Lo wa wa. What was my yatokerubu? Ati serafu. What was fini wo wa? Isarawa. And the sick, they have caused a lot of problems today. They have adjoined to the church CNS and they are now bringing the head of the bird, the head of the rat, and they are making sacrifices. And I think they are among us. They are not among us. You are the church of the king. When the crown king has problem, they should come over to him. And the king will bow down. Special apostle, and the prophet, you are looking for the position of the king. Oh, let us have a governor in our house. No, sir. Rather to repent. You are the spiritual. You are the one that has the award. You have the authority over the doctor. Authority over the kings. You have authority over the president. But today, where the only lost his value. Oh, you become one of them. Is that your name? And the mission you are being sent to take away the Psalm 84. Oh, we be a young girl. Don't want to run. Every from Baba. Father, don't doesn't let me aye. Fun igba la emi yes o ye kinu wa kodun ehn ya wa ki o si ma yo yes fun ranti ku Jesu lori agbelebu yes apalase lagba la orun yes pe kegbe yi ma bi si yes apalase lagba la orun yes pe ko si ma rest yes titi gbogbo ifoju okan eyin la ni je mu ifoju okan kuro to take away the blindness of heart o pa mi la ku loni I say pity today Seraphu ta ni ko mu ifoju okan kuro take away the blindness of heart ninu Seraphu na la je bi eni to tun ti lo wo nu egbe ogbo ni oh we dey Seraphu find those that have engaged in occultism awon wo ni Seraphu lo sin gbere the prophet are having incisions on their body ota olorun ni you are the enemy of god eyin te ba n gba oruko olorun mosu ri show that you are destroying the name of the lord of moses orimolade gbogbo eyan loni everybody today wa loluwa ni say the Lord says that they should go and open the ark of covenant. Mind you, Baba, Daddy, Ajayi Akitobi, Ajayi Akitobi, Ipa fun Baba na. Oh, I honor you. Afuni Sani, he was being given a mission. Olorun vision here. He has his vision. Ipo, unjo wo le wa di anything lo nse? Apoti eri bi anything nse egun. Then you come to go and be bringing out the act of covenant as if you are doing masquerade. When you get to the presence of the prophet of Cherubim today, it's a pity. Filthy things are the things they are using for the prayers. Oh, that's the bathing water of cups. They now use it as a soap for soap. Which the Bible says is a filthy thing.
iwo jo ba ti ru omi na sise fun. When they have used such water for you, o ti e ni ri ra ni waju Olorun. You have become a fool to person in the presence of God. Iran loni oh, the generation today. O ti kuro ninu iranu bibeli. It is out of the fiction in the Bible. Iwe Timothy kini, the book of Timothy, orisikerin 4. Tori mo fe mu oro na wa si ile. I'm bringing it to conclusion. E ba mi lo si iwe Timothy. Timothy kini orisikerin 1 Timothy. Ki eni kan ba mi lo wo iwe ori 108. Let somebody go to the iwe Timothy kini orisikerin e be lati ese kini. Ṣugbọn yes, emi tenumo pe igba ikeyin awon miran yo kuro ninu igbagbo gbogbo awon to nfo iro ajeji. All those that are sent a strange vision, Oluwa ni ki won faso adura yamo lara, that the prayer gather should be turned upon them. Ibo le ti ri, where did you see it? And let me wonu emi, oh, the people in trance will go into their trance. Let me ba ni se alafia ni. Oh, have I met you in peace? Ngba ti mo wole, when I came in, emi Oluwa nbere lowo yin pe the Lord, I the Lord is alafia ni mo ba yin. Are you in peace? Do I met you? Erin ami no church, ijo serafi ijo to se pe the church of serafi oniruru oloke soro ni akojo, the series of people with problems at elenu wa pe ni si alafia se yo ba 500 people ninu alafia, and the suseya will bring 500 people in their peace. O ba ti elemi o ba ti o wa sonu pa pa pa, when they will got lost, awonu emi e will go into the church. E teri ba fun angeli ti o wole, bow down for the angel that came. Any river leni to ba teri ba fun, oh, whoever that bow down for the angel that came in, they are filled. Tori iran seyin ni, because they are your servants. Iwe fihan, the book of Revelation. E ma fun lo ni tenka sugbon ka ni kan ba mi lo wo iwe fihan. Let somebody open to the book of Revelation ori 22 ese pa mi kala ti ese kejo 22 from verse 8. Yes, 22 from verse 8. Emi Johanu ni ani ti o gbo ti o ri nkan wonyi. Yes, nigba ti mo si gbo, ti mo si ri, mo wo le lati fori bale ni waju ese angeli na ti o fi nkan wonyi han mi. Yes, nigba na ni o wi fun mi pe wo ma se be iranse elegbe re ni emi. Momo, I'm coming. Ibo leyin se lafu ti wa ri wi pe ti elegbe ba wonu emi ko so pe alafia e fori bale fun ofo orun to wole. Bow down for the host that is. E se ijo Olorun. You are not church of God. E n pa wa loruko je. You are putting us to shame. Iwe mi o, the book of Revelation 19. E ba mi ka ise ke wa. Mo si wo le ile ese re. Yes, lati fori bale fun. O si wi fun mi pe wo ma se be iranse egbe re le emi. Momo, I'm coming. Ibo le ti wa ri ka. Where did you see it? Abalajo. That's why. Ni aye atijo. In the olden days. Ti serafu man se so jin lo. When the serafins had. Awon mo ti won ti mu Miss Paris yo. Those that will have drunk Miss Paris. E ma gbo rijo ma ko. Iya de son. Mo ri Fulani kan to wo nu ogba. Ase baba abajo. I saw baba re ni Fulani. Is your father happens to be Fulani? No wonder ti Fulani ti gba takoso. That Fulani is taking over. The church is serafu. Eka orin yen kin gbo. Kerubu ati serafu. Yes. E fi irugbin rere saye. Yes. Eyin la pe. Eyin la pe. Lati sawon. Lati sawon. Ti yo pade Oluwa loke. Eyin da ko ta ni. Those that you have been choosing, that you pade Oluwa loke. Meet with the Lord in the sky. Se be ni ti yo ba revive eyan se bo nkan ti gboro wa revived. Who shall revive one must have been revived. Oh, serafu. Serafu. Àwọn bàbá aláwọ̀ tó darapọ̀ mọ́ wa ibo náà ti wà. The herbalists that have joined you, where have they from? Àwọn tí ń jẹ ìjẹkújẹ lẹ́nu yìí. Those that are chewing what is abominable. Ìrántí ò sínú Bíbélì. The vision that is not in the Bible. Ọ̀pọ̀lọpọ̀ ńgbà ọ̀pọ̀lọpọ̀ wòlíì nígbà tí wọ́n ti wọ agbára òkùnkùn lọ tán. When some prophets, when they have looked for the power of darkness, tí wọ́n bá wa sọ vision fún yín. And when they will now tell you vision. Olúwa ni ẹ mọ̀ jẹ́pọ̀. Oh, the Lord said you should know it. It prepare. Oluwa ni ẹmọ jẹgbin. Do not eat snail. Oluwa. Ah! Kí ni Bíbélì sọ nípa àwọn tó wí bẹ́ẹ̀? Yes. Wọ́n ó máa fi èsì àwọn ẹ̀mí tí ń tanni jẹ. Ẹ̀mí àtọ́ni jẹ. Àti ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù. Ẹ̀kọ́ mọ́mọ́. Ìran ní ẹ̀sùn ni ẹ. They are the vision of the devil. Wọ́n gbà tó sọpá gbára jẹ́ gbé fún ọ lé wọ̀. The power they give them has some things that are forbidden. Tágbára yóò bá lé wọ̀ ni èéfi dá ka ìwọ oúnjẹ. There are some things that are not forbidden. Nípa àgàbà kébì àwọn tí ń ṣègé. Nípa àgàbà kébì àwọn tí ń ṣègé. Àwọn tí ọkàn àwọn ti kara wọn dàbí èyí tí a fi rin gbígbóná jó. Àwọn tí ń dáni lẹ́kọ̀ọ́ àti gbéyàwó. Yes. Tí wọ́n sì ń pàṣẹ láti ka ìwọ oúnjẹ. Àwọn náà máa ka ìwọ oúnjẹ. Tí ọlọ́
Ọlọ́run ti dá fún ìtẹ́wọ́gbà. Ti Ọlọ́run ti dá fún. That God have mentioned for acceptance. Seraphim. Seraphim. Your aims and the purpose of God. Àfojúsùn wa àti ìdí. For you. Wọ́n ni wípé ẹ lọ mú òkùnkùn kúrò láyé. To take away darkness from the heart. Ìrántí ò bá sí nínú Bíbélì. Any fiction not in the Bible. Tí a bá gbọ́ lẹ́nu ẹnikẹ́ni. If you should have an enemy of God. Ṣùgbọ́n ẹ má gbàgbé o. But do not forget. Ìmọ́lẹ̀ ti dé o. The light has come. Òtítọ́ ti fara hàn. And the truth has manifested. Kí Ọlọ́run kó pẹ̀lú yín. And the Lord shall be with you. Bí orúkọ Jésù Kristì Olúwa wá. In Jesus' name we pray. Thank you.